Hi everyone, welcome to my channel. Àwọn èèyàn wá fẹ́ mọ̀ wọ́n ní pé nígbà tó jẹ́ pé Ifá ti wà tipẹ́ kó tó di pé ẹ̀sìn àwọn yìí àjèjì wọ́n yìí dé sọ́dọ̀ wọn ó ṣe wá jẹ́ pé Ifá tó ti wà káwọn ẹ̀sìn tó dé ló tún wá tọ́ka sí àwọn ẹ̀sìn tó ṣẹ̀ wá dé bá wà yìí wọ́n ní kẹ́ ṣàlàyé ẹ̀ fún wọn. Ẹ ṣe bàbá ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé àwọn ẹ̀sìn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dé yìí ńṣe ni wọ́n sọ fún àwọn bàbá wa nígbà náà pé ẹ yéé de ìgbàdí mọ́ra, ẹ yéé de àdó mọ́ra, ẹ yéé de nǹkan kan báyìí mọ́ra. Wọ́n fi àwòrán wọ́n fi tàn wọ́n jẹ. Tí wọ́n bá rí irú ìrọ́fà yìí nísìn ní ilé èèyàn kan wọ́n á ní ó ti lọ ya ère ní eléyìí kíní kan ni wọ́n tàn wá ní nígbà yẹn gbà wáṣẹ̀. Àmọ́ ṣe rí àwọn bàbá wa yẹn àwọn kan wá wà tó jẹ́ pé wọ́n ṣara wọn jọ sẹ́gbẹ̀ẹ́ kan pé ẹ wá o nǹkan tí àwọn aráàbí sọ pé kí a máa pàtì ẹ má jẹ́ ká pàtì o, ẹ jẹ́ ká dọ́gbọ́n máa ṣe kí wọ́n má mọ̀ ní korodo kí a wá gba èyí tí wọ́n iná ká bá wọn máa ṣe pé torí pé kí a lè pọ̀ làwọn gbàgbọ́ sí nígbà náà. Wọn mọ̀ pé ẹ̀tàn ni ṣóyè sí wọn mọ̀ pé ẹ̀tàn ni ṣùgbọ́n torí pé àwọn kan wà tí wọ́n ní mímọ̀ tí wọ́n ní ìmọ̀ tán ní mọ́nì tán ní ìmọ̀ délẹ̀délẹ̀ ní ìkún wọn ni wọ́n pe àwọn kan sẹ́yìn pé ẹ wá ìlágbájá ìwọ wá tàmẹ̀dù wá tán fi pera wọn sẹ́yìn tí nǹkan tó jẹ́ Ifá àti àwọn Ògún Èṣù Ọbàtálá Ọbàtáṣà Ṣàngó gbogbo ẹ̀ tí kò fi di pé ó parẹ́ pátápátá ní ilẹ̀ Yorùbá nìyẹn. Jẹ́ kó parẹ́ kó jẹ́ ẹ̀sìn tiwọn yẹn ni ó máa gbalẹ̀ ṣùgbọ́n nítorí pé àwọn kan pera wọn sẹ́yìn inú àwọn bàbá wa yẹn ni ẹ̀sìn yẹn ni kò ṣe parẹ́ tó fi wà títí di òní. Ṣùgbọ́n ní ìsìn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa tí wọ́n jẹ́ Odùduwà tí wọ́n jẹ́ ọmọ Odùduwà káàkiri àgbáyé wọ́n ti wá rí ojú wọn ti là yí pé eléyìí ẹ̀tàn ló wà níbi ẹ̀sìn kò sódodo ń bẹ ni wọ́n ṣe wá ń padà lọ́pọ̀lọpọ̀ wọ́n ń padà wá sìn tí wọ́n wá ń jíyìn fún Ifá tí wọ́n wá ń forí balẹ̀ fún Ifá tí wọ́n wá ń ṣe gbogbo nǹkan tí wọ́n fẹ́ fún Ifá. Ẹ̀sáǹpù kan rí ni pé èmi yìí ńgbà tí mo ṣe ń kọ́ṣẹ́ Ifá òyìnbó kan wá láti ìlú Amẹ́ríkà pẹ̀lú ọkọ ẹ̀ jẹ́ ọmọ Kòdú ni ó wá tẹ̀fá Nàìjíríà ní ìlú ibi tí a wà yìí náà ni ló ti wá tẹ̀fá. Ńgbà tí ìyàwó dé tó rí nǹkan tí wọ́n fẹ́ ṣe fún ọkọ òun ló sọ pé òun náà máa ṣe nǹkan tọkọ òun ṣe o pé tí kò bá ti ṣe nǹkan yẹn fún òun bí òun ṣe rí nǹkan tó ń ṣe pé á jẹ́ pé kò nífẹ̀ẹ́ òun nìyẹn kí oníkálukú máa lọ ẹ̀. Ọ̀rẹ́ ìyàwó tó tún tẹ̀lé wọn wá tó jẹ́ lọ́ọ̀yà òyìnbó ni ìyẹn náà bá sọ pé òun tún fẹ́ ṣe kí n má fọ̀rọ̀ gùn ṣá àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n tẹ̀fá o akẹ́tì kó ẹrù fáìyàn kan lẹ̀ ní alẹ́ yẹn la sáré ya wa tó pé mẹ́ta ní ọ̀nàkọnà nígbà tí wọ́n ti sanwó wọn ò jẹ́ kó pé ìjọ́ mẹ́ta o wọ́n gbé fáwọn wọ́n gbé lọ sí ìlú òyìnbó ní ìlú Amẹ́ríkà o tí òyìnbó ò lè fi Ifá tí ò lè fi bá ẹnì kankan ṣeré. So nǹkan kan tèmi kan fẹ́ sọ fún gbogbo ọmọ Odùduwà ni pé ẹ má fi Ifá ṣeré Ifá ò ṣe fi ṣeré kò ṣeé ṣe yẹ̀yẹ́. Ẹ jọ̀wọ́ jọjú bàbá wa ṣàlàyé àárín dáadáa ṣé mo ẹ sọ lẹ́ẹ̀kan yẹn ni pé Ifá ni ní kéèyàn lọ church àbí kó lọ mosque ṣùgbọ́n àwọn èèyàn ń béèrè wípé báwo ni ó ṣe jẹ́ bẹ́ẹ̀ nígbà tó pé Ifá ti wà tipẹ́ wọ́n sọ̀rọ̀ yìí ti fa pé kán béèrè lọ́wọ́ mi pé báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀ wọ́n ní fàgbókè náà béèrè lọ́wọ́ yẹn. Ẹ ṣe ọ̀rọ̀ Ifá kan ni nínú Ògbèyọnú Ifá yẹn tọ́ka yí pé níbi kádàrá àti àkúnlẹ̀yàn ló ti sọ̀rọ̀ yẹn jáde wípé inú bíbí wọn ò dá nǹkan kan fún ni
sùúrù ní bàbá ìwà. Àgbà tó ní sùúrù ohun gbogbo ló ní. Adífá fórí inú àbò kan fún tòde. Ǹjẹ́ orí inú mo ṣẹbọ? Jọ̀wọ́ kí o má bà tòde mi jẹ́, orí inú mo ṣẹbọ. Ẹ gbọ́. Ó wá tẹ̀síwájú ń bẹ̀ níbi ogbè ìyọ́nú yẹn tó ń jẹ́ ogbè nígùnmọ́jọ ọmọ olówó ẹ̀yọ yìí pé ó sọ̀rọ̀ yẹn ń bẹ̀, Ifá yẹn sọ̀rọ̀ yìí pé ó ní Ifá ogbè ìyọ́nú yìí ó sọ̀rọ̀ yìí pé níbi tí ó ti sọ̀rọ̀ ogbè ìyọ́nú wípé nǹkan tó wà ń bẹ̀ ni pé téèyàn bá ń bọ̀ látòde ọ̀run tó bá ń bọ̀ wá sílé ayé, á yan orí, ipò, ọlá, gbogbo nǹkan tí ó fẹ́ wá ṣe lóde ayé, ọ̀nà tó fẹ́ tọ̀, á yàn wá sílé ayé. Níbi tí Ifá gbé ń tọ́ka pé kí èèyàn kó máa lọ sí ṣọ́ọ̀ṣì àbí kéèyàn máa lọ sí mosque. Òun ní pé níbi tó gbé sọ̀rọ̀ yẹn, ó sọ síwájú ń bẹ̀, ó ní iṣẹ́ mẹ́ta lọmọ orí odó ṣe. Ó ní ká forí ẹ̀ gúnyán, ká fìdí ẹ̀ jóògùn, ká fagbede méjì ẹ̀, ká fi tilẹ̀kùn gbọ́ngbọ́n. Adífá fórí ṣẹ́kù ọmọ Ògún, abòó kan fún elémèrè ọmọ Ọ̀já, dáfẹ́fù wàpẹ́ tí ń ṣọmọ bì kẹ́ẹ̀ta wọn léńje. Wọ́n ní kán kára ńlẹ̀, ẹbọ ni kí wọ́n máa ṣe. Wọ́n ní kán lọ síbi tán máa ti gbé yan orí tí wọ́n bá ń bọ̀ lóde ayé. Oríṣẹ́kù ọmọ Ògún ó débẹ̀, ó lọ yan orí. Ìgbà tó débẹ̀, alámọ̀ tó mọ orí yẹn sọ fún pé kó ní sùúrù o. Ó ní orí tó wà ńlẹ̀, ó ní kò ti gbẹ, ó ní tútù ni, ṣùgbọ́n kò dá lóhùn. Ó wá ń sọ fún yín pé òun ti ń tètè ń lọ sí ilé ayé ní kíákíá nísìn. Nígbà tó sọ bẹ́ẹ̀, ìyẹn ni kò burú, ló bá gbé orí. Bó ṣe ń bọ̀ lóde ayé nìyẹn. Nígbà tó máa délé ayé, tó máa fẹsẹ̀ balẹ̀ ayé báyìí, òjò yìí bá balẹ̀, orí tó gbé wá sáyé ṣe lórí yẹn ṣe ló wó. Nígbà tí orí yẹn wó, ẹsẹ̀kẹsẹ̀ náà ló padà sí òde ọ̀run. Kò lo ọjọ́ méjì ní òde ayé. Lẹ́yìn náà, elémèrè ọmọ Ọ̀já yẹn náà tún lọ síbi tó ti gbé fẹ́ yan orí. Ìgbà tó débẹ̀, alámọ̀ tó mọ orí sọ fún yín pé ilé ayé tó ń lọ yìí, ó ní ilé ayé yìí, ó ní kò tí orí tó wà ńlẹ̀, ó ní kò tí ì gbẹ. Ó ní jẹ́ kó gbẹ, kó ṣe é gbé, kó ṣe é ṣe, kó lè lò pẹ́pẹ́. Ó ní rárá o. Ó ní ilé ayé tóun lọ yìí, ó ní òun ti ń lọ tóun. Ó ní kò sí nǹkan tó máa dá òun dúró. Ká má fọ̀rọ̀ gùn. Nígbà tó gbé orí yẹn pẹ̀lú kánjúkánjú tó máa délé ayé báyìí, òjò bá rọ̀. Ńṣe ló fọ́ orí tiẹ̀ náà, ṣe ló padà sóde ọ̀run. Gbogbo wa la máa lo orí tiwa pẹ́pẹ́ lóde ayé, a ní kánjú lọ sóde ọ̀run. Lẹ́yìn náà wá ku ẹ̀fù àpẹ́ tí ń ṣọmọ bí kẹ́ẹ̀ta wọn léńje ni wọ́n bá padà, ni ìyẹn bá lọ sí ọ̀dọ̀ alámọ̀ tí mọ orí. Alámọ̀ òun fẹ́ gbé orí òun. Nígbà tó máa débẹ̀, alámọ̀ ìyẹn ara ò yá, ó ń ṣòjòjò. Ó ní kó ní sùúrù pé ó ṣáà rí pé ara òun ò yá nísìn. Òun ò dẹ̀ tí ì mọ orí kankan sílẹ̀. Ó tí ì mọ orí kankan sílẹ̀ kẹ̀. Ó dẹ̀ rí pé ara ò yá lóòótọ́, ló bá ń gbé, ló ń ṣètọ́jú ẹ̀, ló ń tọ́jú ẹ̀, ló ń ṣe gbogbo ẹ̀. Ibi tó ti ń tọ́jú ẹ̀, ara ẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní gbádùn. Ara ẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbádùn pẹ̀lú ìtọ́jú tó fún alámọ̀ tí mọ orí. Nígbà tí ara ẹ̀ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbádùn, tí yẹn rí pé ara òun mà ti bẹ̀rẹ̀ sí ní gbádùn níbi tí ẹ̀fù àpẹ́ ti ń fún ní ìtọ́jú pé kó ṣáà lè bá òun mọ orí tóun máa gbé lọ sí ilé ayé. Ìyẹn bá rántí pé ẹ̀gbọ́n náà, òun máa mọ orí kan lòun gbé sábẹ́ kíní bẹ̀ yẹn. Kódà bẹ̀rẹ̀ síbẹ̀, orí yẹn gan ó ti gbẹ tó jẹ́ ó ti pẹ́ tóun ti mọ orí yẹn síbẹ̀. Kí o gbé ẹbọ tí ẹ̀fù àpẹ́ rú ńjọ́ kìíní àná nìyẹn, tó fi di pé ó yan orí ogbó, ó yan orí ọlà, ó yan orí owó, ó yan orí gbogbo ire. Kádàrá ni àkúnlẹ̀ yàn, àkúnlẹ̀ yàn ni àdáyébá. Ohun tí a máa gbélé ayé ṣe, a máa ti yàn láti òde ọ̀run wá ni. Ifá dẹ̀ ni ó máa tọ́ka gbogbo ẹ̀ fún wa, torí pé tí a bá ti ń fẹsẹ̀ balẹ̀ ayé báyìí, a ti gbàgbé gbogbo ẹ̀, a dẹ̀ lè rántí nǹkan kan nú ẹ̀. Ní ìjọ́ tí a bá ti gbóhùn Ifá ní igbódù,
ìjọ yẹn ló máa ti túmọ̀ gbogbo nǹkan tí ẹni tọ̀hún yàn wá látòde ọ̀run. Òun ló fi jẹ́ pé Ifá ló máa ń sọ pé kí lágbájá kí ó lọ kírun, ló máa fi ń jẹ́ pé kí Ifá sọ pé kí ẹni tọ̀hún kó lọ máa lọ sí ṣọ́ọ̀ṣì. Kò ní sọ pé dandan kí ó wá máa jọ́sìn fóun. Tó bá jẹ́ pé ìlànà Ifá ló yẹ kí ẹni tọ̀hún máa tọ̀, ó máa sọ fún pé ìlànà Ifá ló yẹ kó máa tọ̀ o. Tó bá dẹ̀ jẹ́ pé ó yẹ kí ẹni tọ̀hún máa bọ Ifá ẹ̀ déédéé, Ifá tó tẹ̀, tí ò bá jẹ́ pé kó máa ṣe babaláwo, Ifá máa tọ́ka ẹ̀ pé kó máa bọ Ifá ẹ̀ déédéé o. Ifá ò ní parọ́, Ifá ò kẹ́ ní ṣe èké, Ifá kò ní ṣe ọ̀dàlẹ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ pé tí ó jẹ́ pé àkúnlẹ̀yàn òun ni àdáyébá. Àdáyébá dẹ̀ ni àdáyéṣe. Tí a bá yàn látòde ọ̀run òun ni èèyàn gbọ́dọ̀ ṣe lóde ayé. Tí ẹni tó bá yàn bẹ́ẹ̀ yẹn tí ò bá rìn ní ìlànà Ifá kí ó tẹfá, kò lè mọ nǹkan tí ó yẹ kóun ṣe lóde ayé o. Ẹ̀sáǹpù kankan rèé, àpẹẹrẹ kankan rèé. Ní ibi ó ṣe wà yìí, aṣọ dúdú kò yẹ kó máa wọ̀, aṣọ pupa kò yẹ kó máa wọ̀, kò bá kádàrá ẹ̀ mu. Ó máa ń fa ìdíwọ́ àti ìdènà fún irú ẹni bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí ò bá tẹfá, tí ò bá rìn ní ìlànà Ifá, kò ní mọ̀ yí pé nǹkan yẹn kò yẹ kó máa ṣe. Tó bá dẹ̀ ń ṣe, ó máa dí ìràwọ̀ ẹ̀ lọ́wọ́ láti ibi ògo débi ìràwọ̀ máa dí lọ́wọ́ ni. Ẹlòmíì bí mo ṣe wọṣọ funfun yìí, aṣọ funfun ló yẹ kó fi gbogbo ọjọ́ ayé ẹ̀ máa wọ̀ kí ìràwọ̀ ẹ̀ kó lè tàn. Ibi tí Ifá ti gbé tayọ gbogbo ẹ̀sìn tó kù nìyẹn. Wọn kẹ́ lè rí níbi ẹ̀sìn tó kù. Ẹ ṣeun bàbá. Ẹjọ́ àwọn èèyàn wá sọ wípé ṣèbí àwọn ẹ̀sìn tó wà ó ju Kìrìsìtẹ́nì, Mùsùlùmí lọ, pé ó yẹ kí Ifá tún lè tọ́ka sí àwọn ẹ̀sìn míì yàtọ̀ sí Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí. Ẹjọ́ ṣe ẹ lè bá wa sọ nípa ilé. Ẹ ṣe olóòtú. Ṣé rí níbi pé àwọn ẹ̀sìn míì tó wà yẹn, ẹ̀sìn mẹ́ta ló wà nílé ayé: Christian, Mùsùlùmí àti kí náà ti ń porúkọ ẹ̀ àti ẹ̀sìn ìṣẹ̀ṣe. Ṣùgbọ́n ìṣẹ̀ṣe ni àkọ́kọ́. Òun ni gbogbo àwọn ẹ̀sìn tó kù ni wọ́n dé bá pátápátá látòkè délẹ̀. Ìṣẹ̀ṣe òun ni àkọ́kọ́. Ìṣẹ̀ṣe dẹ̀ la gbà. Ìṣẹ̀ṣe ni àkọ́kọ́, òun ni ẹ̀sìn tó gbalẹ̀ tí gbogbo èèyàn mọ̀ nílé ayé. Ṣé rí ẹ̀sìn Mùsùlùmí yẹn, àwọn Arabic àwọn ni wọ́n ní ìlú wọn lọ́hùn. Ẹ̀sìn Christian yẹn òyìnbó ló ní. Ṣó ti yé nìsín. Ṣùgbọ́n ṣé rí àwọn Christian yẹn, wọ́n wá pínra wọn sí ọ̀nà oríṣiríṣi. Tó jẹ́ pé Catholic Church wà, Sẹ̀lẹ̀ wà, Kérúbù wà. Àwọn kan ń pera wọn ní Ajẹ́rìí Jèhófà. Christian náà ni gbogbo wọn. Wọ́n wá yà lóríṣiríṣi. Wọ́n pínra wọn níyà lóríṣiríṣi ni. Ẹ̀sìn ìṣẹ̀ṣe tí a wà yìí náà, àwọn ọlọ́ṣun wà, àwọn oníṣàngó wà, àwọn ọlọ́ya wà. Àwọn tí wọ́n ń bọ odò tí wọ́n wà ńbẹ̀, tó jẹ́ pé wọ́n ń bọ òrìṣà Ọ̀ṣun, wọ́n wà ńbẹ̀. Babaláwo wà, oníṣègùn wà. Ṣó ti yé nìsín. Àwọn tí wọ́n dẹ̀ jẹ́ pé oníṣègùn náà wọ́n wà nínú ẹ̀sìn ìṣẹ̀ṣe káàkiri ni. Ṣó ti yé nìsín. Àwọn tí wọ́n ń bọ ajé wà. Ṣó ti yé. Ìyẹn ní ẹ̀sìn ti ìṣẹ̀ṣe. Ní ẹ̀sìn ti Mùsùlùmí, àwọn tí wọ́n ń pera wọn ní tẹ̀blíkì wọ́n wà ńbẹ̀. Àwọn tí wọ́n ń pera wọn ní kí náà ti ń pè, àwọn oníbàndírì tí wọ́n máa ń wé kíní láwàní ńlá yẹn, wọ́n wà ńbẹ̀. Àwọn tí wọ́n ń ṣe Mùsùlùmí wà ńbẹ̀. Àwọn yẹn náà ní ẹ̀yà oríṣiríṣi nínú Mùsùlùmí wọn. Àwọn kan wà tí òkú wọn bá ti kú báyìí nínú Mùsùlùmí ẹ̀, tí wọ́n bá ti lè sin tó ti wọnú sàárè báyìí, wọn ò ṣe nǹkan kan mọ́ lẹ́yìn pé wọ́n kàn dẹ̀ máa ṣe àdúrà ránṣẹ́ sí i. Àwọn kan kẹ̀ wà nínú Mùsùlùmí tó jẹ́ pé tí wọ́n bá ti sin òkú wọn, lẹ́yìn náà wọ́n á ṣe ọjọ́ mẹ́jọ, wọ́n á ṣe 41 days, wọ́n á ṣe láṣẹ parí bí wọ́n ṣe máa ń ṣe tòkú nílẹ̀ Yorùbá, àwọn yẹn á ṣe bẹ́ẹ̀.
so lóríṣiríṣi tó wà bẹ́ẹ̀ yẹn kò sí ẹ̀sìn míì kankan tó tún wà láyé tó borí ẹ̀sìn ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe yẹn ní àgbà mùsùlùmí christian àwọn náà wà nìyẹn, wọ́n kàn yàrá wọn sí ọ̀nà oríṣiríṣi ni. Àwọn kan wà aláṣọ funfun, àwọn kan wà aláṣọ ara, àwọn kan wà ajẹ́rìí jèhófà, àwọn kan wà tó jẹ́ pé catholic church ni wọ́n, àwọn kan wà methodist, wọ́n wà lóríṣiríṣi yẹn. Àwọn kan wà tó tún jẹ́ fada mọ́dá tí wọ́n wà nínú ẹ̀sìn christian náà ní gbogbo yẹn wà. Sóyé nìsín so bí ó ṣe wà káàkiri àgbáyé nìyẹn. Bá wa fún àwọn èèyàn nímọ̀ràn, àwọn ọmọ Yorùbá nímọ̀ràn. Ṣe rí gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀ tó jẹ́ ọmọ Odùduwà káàkiri àgbáńláyé títí dé ìlú òyìnbó, ẹ jọ̀ọ́ mo fún yín ní àmọ̀ràn yìí gẹ́gẹ́ bí ìlànà tí àwọn bàbá wa fi lélẹ̀. Ṣe rí iṣẹ́ Ifá yìí, ọ̀nà Ifá yìí, ó jẹ́ nǹkan tí ò lè gbéyàn ṣìnà. Ìrìn tó yẹ kéèyàn rìn nílé ayé èèyàn, ìrìn àjò tó yẹ kéèyàn rìn nílé ayé èèyàn, àti nǹkan tó yẹ kéèyàn ṣe, àti nǹkan tó yẹ kéèyàn jẹ, àti nǹkan tó yẹ kéèyàn mu, àti àwọn ìhùwàsí. So ẹ má ṣe fi ọ̀nà ẹ̀sìn ìṣẹ̀ṣe ẹ má ṣe fi sílẹ̀ rárá, kí ẹ dẹ̀ máa lọ máa gbọ́ Ifá bí ó ṣe jẹ́ ní ayé ni pé olùmọ̀ràn ni, olùtọ̀nà ni, ẹni tó jẹ́ pé tó máa tọ́yàn sí bí ilé ayé èèyàn ṣe máa rí àti nǹkan tó yẹ kéèyàn ṣe ni. Ifá jẹ́ nǹkan tó jẹ́ pé olùmọ̀nà ni, olùtọ̀nà ni, tí ó dẹ̀ ń tọ́yàn sí ọ̀nà tó dáa, tí kì í bà nǹkan èèyàn jẹ́, tó dẹ̀ máa tún nǹkan àwa ọmọ adúláwọ̀ ṣe káàkiri àgbáyé. Àwa ọmọ Odùduwà ni pé Ifá jẹ́ olùtọ̀nà tó máa jẹ́ kéèyàn mọ nǹkan tó yẹ kéèyàn ṣe, tó máa jẹ́ kéèyàn mọ nǹkan tó yẹ kéèyàn jẹ, aṣọ tó yẹ kéèyàn máa wọ̀ gan máa jẹ́ kéèyàn mọ̀, kádàrá tó ń tọ́ ní kálukú gbé wá sáyé ó máa jẹ́ kéèyàn mọ̀ pé kádàrá báyìí ló gbé wá sáyé o. Torí pé àwọn bàbá wa máa ń sọ pé kádàrá táyé kò papọ̀ mọ́ ti Kẹ́hìndé, ọ̀tọ̀ọ̀tọ̀ láyọ̀ ìpín. Torí pé Ifá yẹn sọ pé mi ò mọ ibi tí olórí gbé yan rí, ǹbá lè yan tèmi, mi ò mọ ibi tí ẹ̀fù àpẹ́ gbé yan rí ẹ̀, ǹbá lè yan tèmi. Ṣùgbọ́n ibì kan náà láti gbé yan rí, ṣùgbọ́n kádàrá kò ṣe kí ni, kò papọ̀ o. Kádàrá ò papọ̀ rárá o. Nǹkan tí Táyé ṣe tí Kẹ́hìndé bá sọ pé òun fẹ́ ṣe, ó lè jẹ̀bi sí o. Oníkálùkù ló ní kádàrá tiẹ̀ tó gbé wá sílé ayé o. Ẹ máa tẹ̀lé ìlànà Ifá, kí ẹ máa tẹ̀lé ìlànà ìṣẹ̀ṣe. Tí nǹkan bá rú yín lójú, ẹ bi Ifá léèrè. Ifá máa ṣàtọ́nà, ó máa tan ìmọ́lẹ̀ sí gbogbo nǹkan tí ó ń jẹ́ kùdìẹ̀kudiẹ nínú ayé wa, tó máa tan ìmọ́lẹ̀ sí, tí gbogbo ẹ̀ máa da, tọ́nà yẹn máa true, tí iṣẹ́ máa lọ síwájú, tí òwò wa máa lọ síwájú, tí gbogbo nǹkan wa máa dùn tó máa dán. Kò dẹ̀ ní fi nǹkan kan pamọ́ fún onítọ̀hún, fẹ́ni tó bá tẹ̀lé tó dẹ̀ gbọ́ àmọ̀ràn lẹ́nu Ifá.